okùn tí wọ́n dẹ sílẹ̀ fáparò àgìlìntì ló mú. Ọ̀kan nínú àwọn òwe Yorùbá ni okùn tí wọ́n dẹ́lẹ̀ fáparò àgìlìntì ló mú. Nínú àwọn ètò wa tá a ṣe kọjá lọ, mo sọ díẹ̀ nípa àparò. Mo ní àparò jẹ́ ẹyẹ oko tí ó tóbi níwọ̀nba àgbébọ̀ adìẹ, tó sì jẹ́ eléyìí tó gbọ́n ṣáṣá, tó máa ń ṣe ohun gbogbo tìfura tìfura. Bó bà sórí igi yóò wà nínú ìfura, bó bà sílẹ̀ẹ́lẹ̀ yóò wà nínú ìfura. Ó sì jẹ́ ẹranko tó sábà máa ń gbé lórí pápá. Nínú pápá ló sábà máa ń gbé, nínú ilẹ̀ iyanrìn. Jẹ́ pé ó sì máa ń fò gan. Jẹ́ pé tó bá bà sílẹ̀ tàbí bá bà sórí igi, tó bá ti gbọ́ nǹkan kan tó dún wẹ́rẹ́ tàbí orí òjìji nǹkan, kódà tátẹ́gùn bá fẹ́ láfẹ̀ẹ́jù tó dàbí ẹni pé bóyá ó fẹ́ máa mú bí ariwo díẹ̀díẹ̀ dání létí rẹ̀ tàbí lójú ẹ̀, àparò ti gbéra, ó ti lọ bòmíì. Ó ti lọ bòmíì. Kì í fara balẹ̀ débi pé nǹkan kan kà mọ́ lójijì. Èsì àparò nu. Kí wá lagílíntí? Agílíntí abara kùọ̀kùọ̀. Eku lagílíntí. Kò í sábà máa ń ṣe díẹ̀díẹ̀ ní títí ẹ̀. Ó sábà máa ń ṣe díẹ̀díẹ̀. Eku òun lagílíntí. Ó sábà máa ń ṣe díẹ̀díẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ló fi jẹ́ wípé tán bá dẹ wáyà, tàbí bá dẹ àṣírín, tàbí bá dẹ ohunkóhun tó dàbí pàkúté tí wọ́n fi ń méku mẹ́yẹ nínú oko, bóyá ń bẹ lọ́kàn wọn pé àparò ń bẹ nínú igbó yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀gbìn wa ni wọ́n wú jẹ. Àparò sábà máa ń wú àgbàdo tó bá gbìn jẹ. Ẹ̀pà tó bá gbìn nígbà míì àparò máa ń wú jẹ. Tó bá gbìn ẹ̀gúsí àparò máa ń wú jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó bá gbìn àparò máa ń wú jẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Torí nínú ilẹ̀ iyanrìn, ilẹ̀dú, ilẹ̀ fúlẹ́fúlẹ́, ibẹ̀ ni àparò sábà máa ń gbé. Ó rọ̀ wọ́n lọ́rùn láti fẹsẹ̀ wa ilẹ̀ fúlẹ́fúlẹ́ yìí láti yọ nǹkan tó bá wà nínú ilẹ̀ jẹ. Bákan náà, eku agílíntí náà máa ń ṣe bẹ́ẹ̀. Ìran agílíntí òun fẹ́ dàbí ó fẹ́ jọ ẹmọ́, ó fẹ́ jọ olóṣè. Àwọn náà sábà máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Àwọn náà sábà máa ń gbé ilẹ̀ fúlẹ́fúlẹ́, làwọn náà máa ń gbé jù ilẹ̀ rọ̀. Ṣùgbọ́n tá a bá dẹ wáyà, tá a bá dẹ nǹkan kan bí pàkúté lẹ̀ fáparò, lọ́pọ̀lọpọ̀ ìgbà, àparò ẹyẹ oko tó máa ń fura ni. Tó bá ti fura, òun ò ní lọbẹ̀. Agílíntí ní ó padà lọ rọ́ọ̀lù. Ni ẹni tó dẹ pàkúté bá padà débẹ̀. Kàkà kó bá parò lójú pàkúté ẹ̀ tàbí lórí wáyà rẹ̀ tàbókùn tó dẹ́lẹ̀, agílíntí ní ọ̀bà ń bẹ̀ tó kùn ó ti mú. Náà fi máa ń parọ́ wípé okùn tí wọ́n dẹ sílẹ̀ fáparò agílíntí ló mú. Ó túmọ̀ sí pé oríṣiríṣi ìgbà míì wà tó bá dàbí ẹni pé àwọn ọ̀tá, àwọn ìkà ènìyàn, àwọn ẹni tí wọ́n ń gbìyànjú ìtọ́ ń wá ìṣubú ẹni, tí wọ́n ń pète ète kan léyàn lórí láti fi sọ̀yàn dẹdun arinlẹ̀ tàbí láti fi múyàn, kán lè fi sìnkú òfin múyàn, tàbí wọ́n fẹ́ dọ́gbọ́n àrékérekè láti fi àkóbá kan fúnyàn. Tí èèyàn bá wá ti gbọ́n já ète wọn,
tí ète wọn yẹn ò ní kankan tó fẹ́ fìyàn sí tó jẹ́ pé ẹlòmíì ó ní nǹkan yẹn ló ṣàkóbá fún nínú àwọn èèyàn tí wọ́n tàbó tiẹ̀ lè mọ́ jẹ́ èèyàn wọn tí gbogbo ayé bá ti wá mọ̀ pé lágbájá ìwọ náà sì dẹ okùn yìí lẹ̀ fún o wọ́n ní adúpẹ́ fọ́lọ́run okùn tí wọ́n dẹ́lẹ̀ bá parò agilintí ló mú gbogbo làlà kókó fẹ̀fẹ́ wọn kò sí nǹkan kan tán bàwá ṣe ẹni tó bá jẹ gbè ní òkú gbè okùn tí wọ́n dẹ sílẹ̀ fáparò agilintí ló mú owó èèyàn fi ń dúpẹ́ ni wọ́n fi mọ rírì ni wọ́n fi ń yìnyàn nígbà míì tó bá dàbí ẹni pé ó jẹ́ ní tó máa ń fura láti gbọ́njá ìtì àwọn nǹkan ènìyàn wọ́n ní okùn tí wọ́n dẹ́lẹ̀ fáparò agilintí ló mú gbẹdú èdè lẹ̀ ń gbọ́ látẹnu bàbá Ayọ́kẹ́lẹ́ ẹ ṣé gan o tẹ́ ń gbọ́ wa o